Ṣùgbọ́n kò ní da ká má mú yín rí ààfin ọ̀hún. Ẹ̀yin náà ẹ rí wípé ààfin náà kì í ṣe eléyìí tó ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Ara àwọn ohun jàǹkànjàǹkàn tí Elédùà fi jíǹkì wá ní ilẹ̀ Ìbàdàn, òun náà sì ni eléyìí. Ààfin baálẹ̀ olúgbòde ní ìta baálẹ̀ olúgbòde ní ìlú Ìbàdàn. Ẹ bá wa kálọkálọ wò. Lára àwọn ohun tó mú kí ààfin baálẹ̀ olúgbòde kó rẹwà kó dùn wò lójú láti bí igba ọdún tí wọ́n ti kó ààfin náà, òun ni àkàsọ̀ eléyìí tí àwọn olóyìnbó ń pè ní staircase. Bẹ́ẹ̀ bá rí ẹ rí wípé kakaraka òun ló sì dúró. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́ wípé òyìnbó tó kó ààfin yìí ẹyìn ni Reverend and Mrs. David Indra àti Òkè Òkun ni wọ́n ti mú àwọn igi tí wọ́n fi kọ́ kiní ìwà abẹ́ẹ̀rí ni ló sì dúró kakaraka síbẹ̀. Bákan náà ẹ wo fèrèsé yìí, a rí wípé ó rẹwà púpọ̀, ó sì dùn wò lójú, kódà bẹ́ẹ̀ bá gbà ńṣe ló sì dúró síbẹ̀. Láti bí igba ọdún sẹ́yìn 200 years ni wọ́n ti kọ́ ààfin yìí, eyín ni ààfin baálẹ̀ olúgbòde. Àmọ́ àbáwọlé lẹ ti rí, ẹ wá jẹ́ ká lọ sí ààfin gangan níbi tí àwọn baálẹ̀ àti àwọn ìjòyè tí wọ́n ti máa ń jókòó nígbà náà lọ́hùn láti jíròrò lórí ìlọsíwájú ìlú Ìbàdàn. Àwọn ààfin gangan la wà yìí o. Ibi ni baálẹ̀ Oyèsílé olúgbòde àti àwọn ìjòyè ni wọ́n ti máa ń jíròrò nípa ìlú Ìbàdàn. Bó tẹ̀ tilẹ̀ jẹ́ wípé àwọn àga tó wà ńbẹ̀ báyìí àwọn àga ìgbàlódé ni irú ẹ̀ ò lè ṣe kó wọ́n ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí mọ́gàjì ilé olúgbòde Alhaji Teslim olúgbòde gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún wa wípé ara àwọn àyípadà tá a lè rí nínú ààfin òun náà ni àwọn àga yìí ti torí wípé àwọn ní láti máa tún ààfin èyí ṣe dáadáa kó lè máa dùn ún wò lójú. Àmọ́ kì í ṣe wípé kí wọ́n mú àyípadà bá àwọn ohun ìṣẹ̀ǹbáyé eléyìí tó wà ńbẹ̀. Lára àwọn ohun tí ó tún jẹ wá lógún tó wà ní ààfin yìí òun ni àwòrán yìí. Àwòrán yìí gangan òun ni ti baálẹ̀ Oyèsílé olúgbòde tí àwọn òyìnbó tí wọ́n kọ́ ààfin yìí fún. Bákan náà ni àwòrán àwọn òyìnbó tí wọ́n kọ́ ààfin yìí eyín ni Reverend and Mrs. David Indra òun náà wà níbí. Bákan náà la sì ní àwọn àwòrán tó jẹ́ ti àwọn mọ́gàjí tó ti jẹ ní ilé olúgbòde. Bẹ́ bá wo eléyìí ẹ rí Chief SA olúgbòde. Eléyìí ni eléyìí tó jẹ́ ti àwọn ọmọ ìdílé olúgbòde eléyìí tí wọ́n yà tí wọ́n fi àwòrán rẹ̀ náà síbẹ̀. Bẹ́ẹ̀ni gẹ́gẹ́ bí mo ṣe sọ wípé ìdílé olúgbòde ó ṣe pàtàkì ní ilẹ̀ Ìbàdàn. Bákan náà la sì ní àwòrán mọ́gàjì olúgbòde eléyìí tó wà ńbẹ̀ lọ́wọ́ lọ́wọ́ báyìí eyín ni Alhaji Chief Teslim olúgbòde. Àwòrán tiwọn náà nìyí. Bẹ́ẹ̀ni tó ìdílé olúgbòde gẹ́gẹ́ bí mo ṣe sọ ààfin eléyìí tí wọ́n kọ́ fún baálẹ̀ Oyèsílé olúgbòde tó jẹ baálẹ̀ ìlú Ìbàdàn láti ọdún 1851 sí 1864 òun náà leléyìí. Ṣùgbọ́n ohun kan pàtàkì tí mo tún fẹ́ ká mọ̀ òun ni wípé kí ló bí olúgbòde gangan. Ohun tó bí olúgbòde òun ni wípé lásìkò tí wọ́n mú ẹ̀sìn kìrìsìtẹ́nì dé sí ilẹ̀ Ìbàdàn
ita gbangba ti won ti ma nse isoji eleyi ton ma npe ni isoji ita gbangba lasiko na lohun ohun ni bi fun idi eyi ni won se so adugo yi ni ita olugode eyi to tumo si oluwa ti gode be ni be na si ni ibe ni afin ita bale olugode lo fi idi kale si fun iruru nkan leledu afiji ki wa ni lebado o si se pataki fun wa lati ma je ki asa wa ki o parun bo te ti le je wipe a ni ile osa ni isale be na la ni ibi ti eyin erin to wa ni ile olugode yi ni afin bale oyesile olugode ibadan oke oke ni o mo lo oke ibadan yo si gbe wa ase lagbara lowo eledumare.